tó sọ̀rọ̀ tó kún pupa gbẹ o. Ìwọ tó sọ̀rọ̀ tó kún pupa là o. Ìwọ tó sọ̀rọ̀ tí iná yọ o. Ìwọ tó sọ̀rọ̀ tí iná yọ o. Ìwọ tó fìdí ìdíje odidi ọba. Ẹ̀rù rẹ tó bà Ọlọ́run o. Ìwọ tó sọ Ẹ́sítérù dayaba lójijì. Ó mẹ́rù kúrò láàrin ẹrú, ó wá sẹ́rù dọ̀ba tí gbogbo ayé ń wárí fún. Ẹ̀rù rẹ tó bà Ọlọ́run tó sọ̀rọ̀ tí iná yọ o. Ọlọ́run tó sọ̀rọ̀ tí iná yọ o. Ẹlẹ́dàá tó sọ̀rọ̀ tí iná jáde o. Ọmọ mi jáde nínú àpáta wá, ta ló dàbí rẹ o? Ó ṣeun tẹ́nìkan ò lè ṣe ayérayé. Ọlọ́run tó sọ̀rọ̀ tí iná yọ o. Ọlọ́run tó tún ayé àwa náà ṣe. Ẹni tá a ti rò pé kò lè pàgọ́ wá dẹni tó kọ́lé alárùrù á. Àyà rẹ tó jàyàn, àyà rẹ tó jàyàn, olórí ayé. Ó àyà rẹ ń já mi yéye. Ògo rẹ yípo o. Mo kí gbogbo ènìyàn lọ́kùnrin àti lóbìnrin We greet everybody, both man and woman. níbikíbi tí ẹ ti lè máa gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ Wherever you be nísinsìnyí. hearing us right now, Bóyá ẹ wà lọ́sàn-án tàbí ẹ wà ní àṣálẹ́ gẹ́gẹ́ bí tiwa ní orílẹ̀-èdè Nàìjíríà níbí. maybe afternoon or midnight. Olúwa fi ìran ńlá kan hàn mí ní òwúrọ̀ kùtùkùtù yìí. The Lord revealed a message to our daddy this morning Olúwa dẹ̀ ní kí n kéde rẹ̀ fún gbogbo ènìyàn láyé. that the Lord said they should proclaim it to the whole world. Èyí ni ẹ ṣe rí mi lórí afẹ́fẹ́ nísinsìnyí. That was the reason you saw us live right now. Gẹ́gẹ́ bí ìṣe mi láti gbàdúrà di àfẹ̀mọ́jú. As our daddy is doing, they were about to pray their morning personal prayer, Bí aago 5 5 a.m. tí mò ń ṣetán nínú àdúrà, Immediately finished praying, mo sẹ́ndì àwọn nǹkan tí mo máa ń sẹ́ndì lórí Facebook gẹ́gẹ́ bí ìṣe mi. they did as the usual one on Facebook, So mo ní kí n sinmi díẹ̀ kí lè just tó to mọ́. relax a little while, a little bit. Ẹ̀mí Olúwa mú mi lọ nínú ìran tó lágbára. The Spirit of the Lord took our daddy into mighty revelation, Èyí tó bani lẹ́rù. a fearful one. Mo rí àwọn áńgẹ́lì méjì tí wọ́n tóbi, tí wọ́n ní agbára, tí wọ́n ga ní àwọsánmà. They saw a mighty and powerful angels, lanky one, Wọ́n funfun pẹ̀lú ìyẹ́ apá wọn. Wọ́n ń fò lọ sọ́tún, wọ́n ń fò lọ sí òsì. white with their feathers going up and down. Lẹ́yìn èyí After this, ni mo rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹṣin ní àwọsánmà they saw a lot of camel on the sky, tí wọ́n ń rìn, tí wọ́n ń sáré walking and running ní àwọsánmà gẹ́gẹ́ bí ẹni tí ó ń sáré lórí ilẹ̀. on the sky. Likewise, they were running on the ground. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí After the whole show, ni mo rí tí a ń dá ohun kan sílẹ̀ láti ọ̀run. our daddy saw they were poured down something from heaven, Ó dàbí páúdà like a flower or powder one. bí Ìyẹ̀fun. nǹkan wọ̀nyí ṣe ń bọ́ sílẹ̀ sórí ilẹ̀ ayé.
As these things were dropping onto the ground, ní oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ abàmì bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. a fearful and mystery happenings. Gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní dààmú. The whole world began to shake and shivering Bí kinní ṣe ń jábọ́ sí orí ilẹ̀, as it dropped on the floor. àwọn ilé tó ń fẹ́ sórí rẹ̀ tó ń jáde láti inú ilé yẹn, gbogbo ilé yìí bẹ̀rẹ̀ sí ní yọ́. Dropping on the floor and the house began to melt. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sá àsálà. People are running for safety. Ṣùgbọ́n ṣe ló dàbí ẹni pé ẹ̀pà ò bóró mọ́. It was a pity, no solution. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí After the matter, ni mo gbọ́ ohùn Olúwa. our daddy heard the voice of the Lord. Olúwa ní èyí tí mo rí tó ń sọ̀kalẹ̀ láti ọ̀run yìí. The one you saw coming down from heaven. Ó ní èyí ni yóò bí àìsàn àti àrùn. It's a sign that will be a sickness Èyí tí ó burú ju COVID-19 lọ. that will worsen than COVID-19. Olúwa ní kí n sọ fún gbogbo ènìyàn The Lord told our daddy that they should instruct the whole people, the world, láti ronúpìwàdà. to repent Nítorí ìpè náà kò ní pẹ́ dún. because the corner is at hand. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí yóò ṣẹlẹ̀. A lot of happening will happen. Lẹ́yìn àbàmì ìṣẹ̀lẹ̀ yìí, After ìpè the- náà kò ní pẹ́ dún. After the miserable things, the corner will be at hand. Olúwa ní kí n sọ fún gbogbo ènìyàn, pàápàá àwọn àyànfẹ́. The Lord instructed our daddy that you speak to the beloved. Olúwa ní kí n sọ fún gbogbo wòlíì tí wọ́n ń ṣe ohun ìkọ̀kọ̀ All the prophets that are doing hidden things, kí wọ́n kó ronúpìwàdà that they should repent. ní àkókò tí wọn yóò rí àánú gbà. At the exact time that we will receive mercy, Kí àkókò ìpè yìí kó tó dún. before the last calling, Olúwa ní ìpè yìí ò ní pẹ́ dún o. the calling will be very much Olúwa near. ní kí n sọ fún gbogbo ènìyàn kí wọ́n máa palẹ̀ mọ́ fún orílẹ̀-èdè ìjọba ọ̀run. The whole world should get prepared for the kingdom of heaven. Torí náà ni mo ṣe ń sọ èyí. That was the reason we are passing across the message. Mo rọ̀ gbogbo àyànfẹ́. I pray with the, Mo rọ̀ gbogbo àyànfẹ́. I beseech you, the beloved, Lọ́kùnrin àti lóbìnrin, both men and female, láti ronúpìwàdà. to repent. Ìṣẹ̀lẹ̀ yìí dààmú ayé lọ́pọ̀lọpọ̀. This happening caused confusion to the whole world. Olúwa ní àìsàn yìí yóò wà o, yóò ṣẹlẹ̀ o. The sickness is coming and it will Èyí tí happen. yóò burú ju It COVID-19 will lọ. worsen than COVID-19. Èyí kì í ṣe ọ̀rọ̀ àdúrà This is not a matter of prayer tàbí ààwẹ̀ or fasting tó lè mú àrùn náà kúrò that can erase the sickness. lákòókò tí yóò ṣẹlẹ̀. At that time that will happen. Ohun kan ṣoṣo tí gbogbo ènìyàn nílò bí Olúwa ṣe ní kí n sọ fún wa ni pé kí a ronúpìwàdà. One thing the whole world needs is to repent. Kí a ronúpìwàdà. We are to repent. Gbogbo ikọ̀ Ọlọ́run ẹ ronúpìwàdà. All the ministers of God repent. Ẹ palẹ̀ mọ́. Get prepared. Ẹ máa palẹ̀ mọ́. Get prepared. Bí ẹni pé ìsinsìnyí ni. As the corner is at hand. Gbogbo àyànfẹ́ máa palẹ̀ mọ́. All the beloved get prepared. Bí ẹni pé ìsinsìnyí ni. Likewise, it is now. Bí ẹni pé yóò ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Maybe it báyìí. will happen right now. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. It is true. The Ìpè truth. yóò dún. The corner is coming. Ayérayé yóò sì wà. The everlasting will be. Ìrìn àjò wa ò pin sínú ayé yìí. Our journey will not end this world. Torí náà mo ń rọ̀ gbogbo ènìyàn lọ́kùnrin àti lóbìnrin. I beseech both men and female. Gbogbo ìjọ Ọlọ́run, ìjọ Kristi láì fi ti orúkọ ṣe. All the churches without names. Ẹ jẹ́ kí a ronúpìwàdà. Let us repent. Ká ṣe ìfẹ́ Olúwa. We do the will of God. Ká sì gbìyànjú And we try láti máa sọ fún gbogbo ènìyàn to proclaim to the whole world òtítọ́ ọ̀rọ̀ náà. the truth of the matter. Wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà. It is true. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. It is true. Òtítọ́ ni ọ̀rọ̀ It náà. is true. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. It is true. Ìpè kò ní pẹ́ dún. The corner is near. Ìpè kò ní pẹ́ dún. The corner is at hand. Ìpè kò ní pẹ́ dún. The corner is at hand. Ohun tí a fi hàn mí lágbára púpọ̀.
What they reveal to our daddy is fearful. mo jíṣẹ́ olúwa fún gbogbo ènìyàn You have delivered the message to the whole tó world ń lórí ọ̀fẹ́ láti gbọ́ mi that have the grace to hear, àtàwọn tí yóò lórí ọ̀fẹ́ láti gbọ́ mi and the people that will be able to see lẹ́yìn tí a bá kúrò lórí afẹ́fẹ́ yìí. after we leave this message. mo ń bẹ̀ gbogbo ènìyàn lọ́kùnrin àti lóbìnrin. I'm begging both men and female. mo ń bẹ̀ gbogbo ikọ̀ ọlọ́run ní gbogbo àgbáyé. I'm begging the ministers of God throughout the world. ẹ bá mi pín fún gbogbo ènìyàn. Let us share this video to mo the mọ̀ pé world. sàtánì kò ń fẹ́ Devil will not like kí àwọn ènìyàn kó pín irú eléyìí To share. dé ibi gbogbo. to share this thing to the whole world. ìpè kò ní pẹ́ dún. This coming is coming. olúwa ní kí n sọ fún gbogbo ènìyàn ìpè Lord- kò ní pẹ́ dún. The Lord is trying to tell you that the coming is at hand. ọ̀pọ̀lọpọ̀ lè máa wí pé bí wọ́n ṣe ń sọ kí wọ́n tó bí àwọn bàbá We wa have been saying it nìyẹn. before our daddy was born. olúwa ní kí n sọ fún gbogbo The ènìyàn. Lord said we should tell everybody. torí náà ló ṣe rí mi níbí. That was the reason you are looking at mo us. jíṣẹ́ fún ọ The message was delivered. ọrùn mi mọ́. We are saved. èmi náà ó máa palẹ̀ ọ̀nà mi mọ́. And I will begin to prepare for my journey. èmi náà yóò máa ṣe àtúnṣe ọ̀nà mi. I will amend my journey. yí padà ìwọ tó ń gbọ́ mi. Repent, those who are listening to me. ìpè kò ní pẹ́ The dún. coming is near àkókò náà súnmọ́lé The time bí is a ṣe ń near. retí lọ. than we expect. ìṣẹ̀lẹ̀ náà yóò sì ṣẹlẹ̀ lójijì bí olúwa ti The sọ. happening will come suddenly. ìṣẹ̀lẹ̀ náà yóò ṣẹlẹ̀ lójijì. It will happen suddenly. mo bẹ̀ wá lẹ́ẹ̀kan sí àyànfẹ́. I beseech you, the beloved, ẹ máa palẹ̀ mọ́. get prepared. ẹ̀yin ikọ̀ ọlọ́run. The ministers of ẹ God, máa palẹ̀ mọ́. get prepared. ayé yìí kì í ṣe ilé wa o. This world is not our home. ayé yìí kì í ṣe ilé wa o. This world is not our home. ayé yìí kì í ṣe ilé wa o. This world is not our home. ayé yìí kì í ṣe ilé wa o. This world is not our home. lórúkọ jésù olùgbàlà In the name of Jesus, a ò ní ṣe we lásán. will not walk in vain. gbogbo wòlíì a ò ní ṣe All lásán. the prophets will not walk in gbogbo vain. àpọ́stélì a ò ní ṣe All lásán. the apostles will not walk in gbogbo vain. ajíhìnrere a ò ní ṣe lásán. All the prophets will not gbogbo walk in olùṣọ́ vain. àgùntàn a ò ní ṣe lásán. All the pastors will not walk in gbogbo vain. òṣìṣẹ́ nínú ọgbà àjàrà a ò ní ṣe All the lásán. workers in the vineyard will not walk in gbogbo èyí tó vain. ń gbé nínú aginjù a ò ní ṣe All lásán. those who are living, reside in the wilderness will mo not walk in gbàdúrà vain. lórúkọ jésù I olùgbàlà. pray in the name of the Lord Jesus. nígbà tí ìpè náà bá dún At the end of the day, àtèmi you and I àtiwọ́ tó ń gbọ́ mi that are listening to me a ò ní pàdánù will rẹ̀. not miss the journey. lórúkọ jésù olùgbàlà In the name of the Lord, àtèmi o you and I àti ìwọ tó ń gbọ́ mi that yìí are listening to me, ìwọ tó ń wò mí yìí that are tí seeing o us, sì ń pín fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn that are sharing this video, a ó jọ délé we ológo will ni reign with him at the a end. ó jọ tẹ̀lé jésù ni We will follow him. lórúkọ jésù olùgbàlà In the name of the Lord, àrùn sickness àti àìsàn and sickness, àjàkálẹ̀ gbogbo infirmities tí ò ní ṣaláìṣẹlẹ̀ that will not come to Lórí that will come ilẹ̀ to pass ayé. on the earth. lórúkọ jésù olùgbàlà In the name of the Lord, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe wí as the Bible said, wípé àwọn ọmọ bọ́ the children say, àwọn ọmọ bọ́ the children are saved. àìsàn náà kò ní wọlé The rẹ infirmity and the sickness will not near you. kò ní kọlu ọmọ rẹ It will not near your children. kò ní kọlu àwọn ará It rẹ will not near your beloved. lórúkọ jésù kristi ti In násárẹ́tì the name of Jesus Christ of ó ní mò Nazareth, ń gbàdúrà as I pray, pé ìwọ yìí you tó ń pín ètò yìí that are sharing this tó video, ń pín ohun olúwa that are yìí sharing this voice, lórúkọ jésù olùgbàlà in the name of the Lord, a ó tó jọ pàdé we will meet ní ìkẹyìn at the end. nígbà tí ìpè náà bá When dán the corner is, a ó jọ ríra wa we will see a ó ourselves. yọ̀ mọ́ra wa We níwájú will be rẹ̀ joyous before Him. mo gbàdúrà lórúkọ jésù I olùgbàlà pray in the name of the Lord. fún gbogbo ọkàn tó ń gbọ́ mi For the souls Àti that are ọkàn tó ń listening wò to me, mí. that are seeing me, tí ò tí ì mọ jésù that are yet to know tàbí Jesus, tó ti padà sẹ́yìn that are backslide. lórúkọ jésù olùgbàlà In the name of the Lord, orí ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí the grace láti padà sọ́dọ̀ rẹ̀ to come back to Jesus, orí ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí the grace once láti again padà sílé to come back kí home. orí gbà lórúkọ jésù Receive in the name of Jesus. mo ní kó orí gbà lórúkọ Receive in the jésù name of Jesus. mo ní kó orí gbà lórúkọ Receive in the name jésù of Jesus. orí ọ̀fẹ́ The grace ìrònúpìwàdà to fún repent gbogbo ọkàn tó ń wò
mí that are looking at us, tàbí tó ń gbọ́ mi that are listening to us. lórúkọ Jésù In the name olùgbàlà of Jesus, our tó ò Lord, tí ì dá Jésù mọ̀ that rárá get to know Jesus, orí ọ̀fẹ́ ìgbàlà the grace of kó bàlẹ́ ọ salvation, níbi tó wà. receive in the name of Jesus. Òtítọ́ ni ọ̀rọ̀ náà It o. is true. Òtítọ́ ni ọ̀rọ̀ It náà. is true. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. The truth is the matter. Ìpè yóò dún. The corner is Ìpè coming. yóò dún. The trumpet is Jésù sound. Olúwa yóò farahàn. Jesus will appear. Ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ nínú Happen ayé. will happen in the world. Àwọn àyànfẹ́ nìkan ṣoṣo The beloved ni yóò lọ pẹ̀lú rẹ̀. will reign with him. Mo gbàdúrà lórúkọ I pray Jésù. in the name of Jesus. Ìwọ náà yóò lórí ọ̀fẹ́ lákòókò tí yóò ṣẹlẹ̀ láti lọ pẹ̀lú Jésù olùgbàlà. Torí náà mò ń rọ̀ ọ́ I plead with pé kí o you. fi ayé rẹ fún Jésù Surrender Olúwa your life lónìí. to Jesus. Fi ayé rẹ fún Jésù Olúwa Surrender your life lónìí. to Jesus. Fi ayé rẹ fún Jésù Olúwa Surrender lónìí. yourself to Jesus Kò right sọ now. nǹkan tó mú wá sáyé. You bring nothing to the O ò world. rí ohun kankan mú lọ. You won't take nothing O out. lè kọ́lé 20. You might build 20 O lè kọ́lé houses, 30. 30 O lè ra houses. mọ́tò àìníye. You may have Gbọ́ occasional vehicles. àyànfẹ́. Listen to Gbọ́ àyànfẹ́. beloved. O ò lè Listen. mú ohunkóhun You lọ. won't take anything out. Ọkàn rẹ tí Olúwa ń béèrè yìí. Behind your soul that Jesus is Ó nìkan requesting ṣoṣo for náà ní. is the only thing Ní òótọ́ Ọlọ́run lọ. that will go to Lórúkọ Lord. Jésù In olùgbàlà. the name of Jesus, Orí ọ̀fẹ́ ìgbàlà. the grace of Tí salvation, ìràpadà. the redemption spirit Kó wá ọkàn. should locate Kó ṣe you àwárí rẹ. and search Ní you. orúkọ Jésù In the name olùgbàlà. of Jesus, Gbogbo ọkàn tó ń gbọ́ mi. all the souls that will listen Níbikíbi tí to o me, wà. wherever you Tó are, ò tí ì mọ Jésù you are yet to olùgbàlà. know Jesus Ẹni Christ. tí mi ò mọ̀. That yet to know, Tó mọ̀ mí nígbà nì. that knows me then, Ẹni tí mi ò wá. that person that didn't Tó search ṣe àwárí that mi. searched me. Lórúkọ Jésù In the olùgbàlà. name of Yóò Jesus, ṣe àwárí rẹ. search you also. Yóò gba ọkàn rẹ là. Save your soul. Bẹ́ẹ̀ ló máa rí. So shall it be. Lórúkọ Jésù In the olùgbàlà. name of Má Jesus. fi ìgbàlà rẹ dọ́ra àyànfẹ́. Don't, Àyànfẹ́ má fi Beloved. ìgbàlà rẹ dọ́là. beloved, don't Fi ayé rẹ fún lónìí. surrender your Fi Jesus. ayé rẹ fún Jésù Surrender lónìí. your life to Jesus. Ọ̀la yẹn lè pẹ́ jù. Tomorrow might be too Ọ̀la late. yẹn lè pẹ́ jù. Tomorrow might be too Ọ̀la late. yẹn lè pẹ́ jù Tomorrow o. might be too late. Yọ̀ǹda ọkàn rẹ lónìí. Surrender your life Fún Jésù to olùgbàlà. Lord Fún Jesus. Jésù To olùgbàlà. our Lord Fún Jesus. Jésù To olùgbàlà. our Lord Ìpè Jesus. náà yóò dún. The trumpet Yóò has ṣẹlẹ̀ sound. lójijì. It will happen Lórúkọ suddenly. Jésù In àyànfẹ́. the name of Jesus, A ó kà ọ́ beloved, yẹ o. you shall be, you A ó shall count. kà mí yẹ. I will be among. Ní orúkọ Jésù In the name olùgbàlà. of Jesus. Ògo ni fún Ọlọ́run lókè Glory be to ọ̀run. the Lord in the Mo heaven. kí gbogbo ọkàn náà kan sí i. I greet you all. Mo bẹ̀ ìwọ tí o bá rí àwòrán yìí wò. Tó sì pray lórí with ọ̀fẹ́ you láti máa gbóhùn mi níbikíbi. that are listening to us right now. Ẹ bá mi pín. Share this video. Ẹ bá mi pín fún gbogbo ènìyàn. Share this video to everybody. Ẹ bá mi pín fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ yín. Share it to your friends, Ará, your àwọn brethren, ojúlùmọ̀ your fellow ones, àti àwọn àyànfẹ́ gbogbo. all the brethren. Lórúkọ Jésù In olùgbàlà. the name of our Lord Tí ìpè Jesus, yìí bá dán. when the trumpets are Àti sound, mi àti you ìwọ. and A I ò ní pàdánù will rẹ̀. not miss. Àlàáfíà fún wa lórúkọ Peace unto Jésù. you in the name of Jesus. Àmín. Amen.